mo fẹ́ kán máa ní mi ọmọ adé tó jí ó wọ́n ní bẹ́ẹ̀ bá ti jí lọ òwúrọ̀ kùtù ẹ̀fọn wọ́n tó rí iyín mú kẹ́mọ̀ wí fún rí iyín pé gbogbo onílẹ̀ yín fẹ́ gbọ́ ẹ̀yin ò fẹ́ gbogbo ẹni yín kọ́lé torí pé ẹni kọ́lé àmọ́ ẹkú ibi pìtìpìtì là ọbalẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ bá ti jí lọ òwúrọ̀ kùtù mo ní ẹ̀wí fẹ́lẹ́ dá yín o òwú gbogbo onílẹ̀ yín fẹ́ gbọ́ torí pé o mo lẹ́yìn ò fẹ́ gbogbo ẹni yín yẹ̀nà torí pé ẹni yẹ̀nà wọn mọ́ ẹkú wọ́n níbi pìtìpìtì là ọmọ bọ́ọ̀nà lọ́jọ́ kọjọ́ lọ́wọ́ wa èmi wà mọ́ ní àwọn bàbá mi ẹgbẹ́ bíi yín náà àtọ́kẹ́dẹ́kùn bá ẹlẹ́ bàbá rẹ̀ wò. Jagunlabi olódùkọ kẹrin lójú ogun ìjàmbá lókun náà láàbùdó sojo bàbá lókun náà láàbùdó sojo gbogbo gbàgìrì lọ́sọ̀rọ̀ níbàárù ẹlọ́jọ́ òun lásìkún títí làdákẹ́ kúmọ̀ láyé kú ọ̀dà ní létí ẹgbẹ́rẹ́ ìgbàdúsọ ọ̀dà ní létí ìsàkúrà mo níbi apẹ̀rẹ̀ sí làmọ̀ kélékèlé rẹ̀ ibi àpapọ̀ sí làmọ̀ pẹ̀lú sálẹ̀ ìgbà táwọn bàbá níwá jagun títí náà lọ rẹ̀ ẹgbẹ́ gbọ́dọ̀ sọ́jà ajagun ọgbọ́n oníjà jàjà kókó onílòpọ̀ mọ́ sọ́ àdílẹ́tẹ̀ náà fi kọrin pé adẹnu ọkọ̀ àsìmí o adẹnu ọkọ̀ àsìmí adẹnu ọkọ̀ àsìmí o adẹnu ọkọ̀ àsìmí ogun òjàjà ó tó gbogbo sàn adẹnu ọkọ̀ àsìmí àsìmí o àsìmí o adẹnu ọkọ̀ àsìmí. Adẹnu ọkọ̀ àsìmí o, adẹnu ọkọ̀ àsìmí. Ogun òjàjà gbogbo gbogbo sàn, adẹnu ọkọ̀ àsìmí. Alájàbí mú jọ́jọ́ ọjà rẹ̀. Alájàbí mú jọ́jọ́ ọjà rẹ̀. Alájàbí wá mú jọ́jọ́ ọjà rẹ̀. Alájàbí jọ́jọ́ mú jọ́jọ́ ọjà rẹ̀. Torí bẹ́ẹ̀ tí báyìí láyé. Torí bẹ́ẹ̀ ṣojú ẹ̀mí. Bóyá ọ̀rọ̀ yìí ó dàríwó. Ọ̀rọ̀ yìí ó dàríwó. Alájàbí mú jọ́jọ́ ọjà rẹ̀. Congratulations. Happy birthday, sir. God bless you, sir. Thank you. Thank you very much.